Biola Adebayo tí n bá dákẹ́ tí mi ò sọ̀rọ̀ kò ń ṣe pé mi ò mọ nǹkan tí mo lè sọ, but oníkálùkù ló mọ as in pain tó ń go through lórí ọmọ òun. Ìkà ni ẹ́ Biola Adebayo, ìkà òun ni ẹ́. Mo rí gbogbo everything mo ń wò mo ní you know, but you people ẹ máa hùwà bíi pé ṣọmọ mi ìṣẹ̀mù nǹkan tí bí mo ṣe lè ṣàlàyé nǹkan tí ẹ ò lè gbà Biola Adebayo òun ló ṣe yẹn. Òun sọ ó ní èèyàn pè ẹ́ ó lóun fẹ́ wá ṣe òun fẹ́ ṣe interview wípé ìwọ sọ pé ṣó fẹ́ apologize. You said you asked him if he wanted to he said you thought he wanted to apologize. You brought a serial rapist and pedophile on your show. You were going on and on saying, your show is about the good, the bad, and the ugly. Biola, I followed your show from the very beginning, and I have our chats. When you even started, when you needed people to promote I have all our chats. And there was never a time, most times, in fact, most of the people you have brought have been, let me say, they've been people that have not been artists, but most of them have been actors, actresses who, you know, a lot of people maybe out of oversight have not been calling for jobs, or maybe have had health, you know, different challenges. You've interviewed different people. You are now trying to compare this interview that you did for a pedophile and serial rapist. You are trying to compare it to Seun Egbegbe's interview. Biola Adebayo, I have tagged you. Mo fẹ́ kó join me, kini, because why? Bí mi ṣe wà yìí, aṣàjẹmá sẹ́ni mi. Nǹkan tí mo hate jù láyé mi òun ni irọ́. Ọ̀rọ̀ tó ń sọ oṣó ń wò. You are saying that Seun Egbegbe was accused of theft. That guy went to jail, came out. I watched his interview, not even on your platform. I think I watched it on BBC Yoruba or something, where he was talking of how he regretted his actions, where he was talking of, you know, from his speech, from his interview, you could see. If Seun, I want to ask you a question, Biola Adebayo, and I want you to join this video. Biola mo fẹ́ kó join video, that's why mo ṣe tag. If Seun stole a phone of even 500K or 1 million and he went to prison, let's say the person even insisted they wanted that phone, Shebi Seun will go to Computer Village and go and buy the phone for them. No, I'm asking, is it not possible? And if they don't have the phone in Computer Village, maybe they will order it from any country in the world. Tell me how someone is sexually assaulted. Tell me how what is stolen from them can be returned. Biola, that's why mo fẹ́ kó join. Mo fẹ́ kó ọ̀rọ̀ tó ń sọ yẹn. I want you to listen to yourself. You said you interviewed him. You thought he wanted to apologize. Fine. But you interviewed him. You were there. You were talking and asking questions. In your interview, you didn't say, oh, I thought you wanted to apologize. Are you ready to apologize? No. But the interview finished. Because I'm sure he's not the one that gave you the questions to ask. So you are saying you couldn't have forced him to apologize. But you didn't ask him. Even though you said that's what he wanted to do. But when the interview finished, Biola, you noticed that he didn't apologize. You edited it and you uploaded it. Biola Ikanye, Ika, you are wicked and insensitive. I'm going to give you 3 good reasons, and you already know, because I've just sent you a voice note. When you finish listening to that voice note, try and join this live. Biola, number 1, since this incident, before this incident happened, you and I have been chatting. Before this incident ever happened. When this incident happened 2021, we're in 2026. After, you and I have chatted, we've also spoken on phone. There has never been one time. Biola, there has never been one time, Biola Adebayo, that you said, see, so, sorry about what happened though. How is my baby? How is she doing? There has never been one time. Biola, in all those 5 years, you have been very busy. We've spoken, we've chatted a couple of times, but there has never been one time. But you could wait 5 years. Somebody went to prison, came back. He served the sentence,
and you interviewed him, and let's even say the claim that you are making is right, that you wanted him to apologize. You thought he would apologize. He didn't apologize, Biola. Nobody put a gun to your head to upload the video. Inyani komaso. Sorry, mo le dákẹ́ kí ma wò yín. Mo le dákẹ́ kí ma sọ̀rọ̀ nítorí èmi ni mo mọ̀ nǹkan tí èmi ni mo mọ̀ ibi tí pain yẹn tó ti, you understand? But don't push me. Ẹ má sọ pé torí pé mi ò sọ̀rọ̀. Don't think that I'm a fool. I'm not a fool. I am not a fool. When I saw the interview, then number 2, Biola, he came to you. You said he wanted to go to Gidigbo, he wanted to go here, he wanted to go there, but he gave you the honor. Do you listen to yourself? That's why I said you are insensitive. You said he gave you the honor to come to your own first. A pedophile and serial rapist gave you the honor. So you allowed him on your platform. That same platform, at least, if you even say I'm inconsequential, a lot of people have helped to promote that platform. I know I have. But even if you want to say my own support is irrelevant, I have heard. But you gave him that. You say he honored you. You gave him that platform. You didn't think for once, Biola, you are educated. You are not just educated. You didn't just go to secondary school. You are very educated and enlightened. You didn't think for once that if you gave him that platform, and after posting what you posted, you don't think it will embolden him to keep going. You didn't think. You would tell me that. Number 3, Biola, because you felt he was going to apologize, he didn't apologize. He honored you, he came. You now posted it. When you posted it, I want to ask you a question. Just one question. To what end? Even though you knew, oh, this guy did not apologize. This guy, committed a crime. He didn't steal a phone. He didn't steal a car. He didn't defraud somebody of 200 million. No. He sexually assaulted a child. Several children. A lot of people came out. So let's just use only me. You didn't think that. But you were thinking of the end game. How to draw traffic. How to make money. How to stir up controversy. Number 4, Biola. You said, because he's your senior colleague. Shebi, that is why he has been continuously raping children and women. Because in your industry, because in the association of is my senior colleague, is my friend, that is what made sure that every time he does it to someone, they'll make an excuse for him. Every time that Baba Ijesha sexually assaults someone, either the parents will make an excuse, either his colleague will make an excuse, either his supporter, they will make an excuse. That's the same thing that you did. So you are telling me that if your senior colleague say that, Biola, go and put your hand in fire, why for where is no? No, you won't. But you did it because cooking shomwe. O so pe iwo na bimo tie, o lo lomo tie. One day before you poke the eye of a bird, you poke the eye of a bird. Why don't you poke the eye of your child and see if it will pain first? How would you feel? Number 5, you said you have also been a victim of rape. Would you, Biola, be confident if the person you claimed raped you? Because I'm going to use claim now. Because you cannot be a rape survivor. Never. You can never be a survivor and do what you did. How would you feel if that person went on TV many years after assaulting you and starts casting aspersions on your family, saying, oh, they lied against him, oh, Biola lied? How would you feel? Would you feel good? No, you wouldn't. But you feel like, since it's not you and it's not your child, it's okay. Since it's for views and it's for money, it's okay. Since it's something that will bring people to your page, to your channel, it's okay. You didn't stop to think that the child in question is the child of a colleague and an acquaintance. I can't call you my friend. Let's say acquaintance. Because at least when we chat, sis, alpha, you chat me. But you didn't sit down for once. Even if you don't consider me. This woman has been through hell. You couldn't consider the victim. Somebody you claim to be in their you claim to be to claim POT explains
You couldn't consider that person. Biola Adebayo, you are wicked. Ikanie. Nobody puts a gun to your head. Nobody puts a gun to your head that you should upload that video. Immediately you finished, you saw it, you knew that, this thing, how do you think all his other victims would feel? Because even with that, we came out. Everything just, we are still being bullied. Since that video you did even came out, people have continuously trolled, insulted me, sent me messages that I've just been blocking. A lot of people. Oh, they joke. Oh, and you call yourself a Christian. You are not a Christian. Biola, you are not a Christian. Because if you are a Christian, you will not be looking for a way to cause pain, permanent damage to a fellow human being, to a child. You will not. That will not be your prerogative. You will work, you will make your money, you will do your interviews, but you will know where to draw the line. Biola, Ikanye, Biola Adebayo, you are wicked and you are insensitive. You have my number. We have spoken on the phone with that. You have never for once, you have never tried. Yeah, sis, sorry to bring this up. How is my baby doing? How, no. You have never for once throughout. You didn't even come. Okay, let me even stand with you. You couldn't stand with me during the problems. After the problem, you did not identify with even my child to say, even though you are an acquaintance, but you felt more loyalty to a pedophile and a rapist. What does that make you? You are wicked. Biola Adebayo, you are wicked, you are insensitive, I said, when I saw his interview, people were sending it to me. When I saw it, I couldn't even watch it. Watching it's gone, it's on down or similar. I said, I won't say a word. But surely it was she. Biola, Ikanye. You are very, very wicked and insensitive. Tí o bá rí ẹni tó máa pè ẹ́, tó máa sọ tọrọ fún ẹ, Ikanye. It is not, and I want to say this now. I have been saying it for years. I will keep saying it. We are not all perfect. People have different character, different attitude. It is not everybody that is quiet or that we see as easygoing. That's truly inside there. You can see some people shouting, screaming, and you just take them at face value. I don't even like the way she does. But deep down, anybody that comes across them will say, wow, Biola, you are a pretender. You are a green snake under the green grass. Biola, your marriage ended last year. You wrote your caption that day. I remember you wanted like privacy to be able to navigate. It wasn't easy for you. I could see it. That you struggled. How would you feel if after struggling to come out of that pain, which is even, you had the option, Biola, to walk out of your marriage for reasons best known to you. You understand? Because I am divorced. But imagine after trying to overcome that pain, somebody now comes. They take a stick and they start poking your wound. How would you feel? And that is you, who is an adult, who walked away consciously from a marriage. Biola, you are wicked and insensitive. You are wicked and insensitive. When you say you posted a video on internet, if you post a video on internet, you now delete it. To what end? The moment you posted it, it's gone to China, to Bangladesh, everywhere in the world. Your aim with what you said, it's in your apology. Because you feel loyal to Baba Ijesha as your senior colleague, your loyalty is more to him than to his numerous victims. That is your aim. So that you can rouse up and garner up public sympathy. So that, people will say, Sheboda eti bebe, which is what got most things don't share in Nigeria there. Somebody killed someone. Nobody is saying that you should have forced him. But any sane thinking human being, no, any sane thinking Christian, because that's what you call yourself.
say you are a Christian. I'm telling you for a fact, if you were a Christian, or if you are really a Christian, you would never have posted that video. He would have called you and said, Biola, I did the interview. You would say, when we spoke, I believed you were coming to apologize. And what Sonya is not it. He went and said, Yabo keeps her children with me. Yabo this, Yabo that. You sat down there. You were asking the questions. You were the prompter. You were asking the questions. There's nobody that knows Olariwaju James Omiyinka that knows him. There's none of his victims that will come out and say, everybody toba mo Ijesha mo bo se man se once he commits a crime. And this is not the first one. But this is just the first time anybody has stood up and said, if I die, I die. Biola, you are wicked. You are wicked. Because you took those videos, you took the rushes, you went through it, it was edited, you saw it, but still you posted it. If you had integrity, or if you had human feelings, let's say you don't have integrity. Biola Adebayo, let us assume that you don't have integrity. Let us assume that you never went to school, you are not even educated. But you did. So we can't say that. We can't say Biola Adebayo, she is not educated. Waduru wetoka. See how many people you have brought to help on your program. See how did you feel? You were here crying. Did they one girl? She said she was going to kill herself, blah, blah, blah. You were running around. I know how crestfallen you were. Something that didn't even affect you directly. But Biola Ofombu. Ofombu. Simba daketi mi osoro is because Moko Wope, if he goes to 50 different stations and he keeps talking rubbish, lying, well, whoever enters his trap next, I did my best. But you, Biola Adebayo, you are insensitive, you are wicked, you are not a Christian. And the claim that you were once a rape victim, I can tell you one-on-one now that it is a lie. You lied about it. You were never. If you join this video, somebody should, I want you to join this video. Biola ko so fún mi mo fẹ́ consolidate and time so that we will add the person. Can you ever deny Lojua? And then let's see how you will feel. You are wicked. You are wicked. E ko fẹ́ kí n sọ̀rọ̀ ni. E fẹ́ kí n sọ̀rọ̀. E mọ̀ pé pe ni e pọ̀. Ṣé o gbàdúrà irú ẹ̀ fúnra ẹ, Biola? Ṣé o gbàdúrà irú ẹ̀ fúnra ẹ? Ṣé o gbàdúrà irú ẹ̀ fún ara ẹ? Mo bèrè wò. Ká tó sọ̀rọ̀ méjì, ó ti ní Ìyábọ̀ Òjó eléyò, Ìyábọ̀ Òjó da. Because of this case, I know how many things that lady, Ìyábọ̀, that she lost. People are still hounding her, still trolling until tomorrow. Oh, they joko. Do you know the meaning of friend? You say Ìyábọ̀ is not your friend. I kept quiet because mo wo pé mo fa yín lọ́lọ́run lọ́wọ́. Tó bá yẹ pé bó ṣe ń ṣe lẹ ṣe yẹn. That's why I kept quiet when he started going around, because I know him. Mo ti gbọ́ Ekeni. I know him. Somebody who came and said, oh, he was dating Princess, blah, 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 and all of you were smearing my name. And I kept saying, no, I never had. Now he has come to your show to say, oh, he never touched her, he never kissed her, she was one that, and you don't think, you saw all the videos, you know he's lying, but you still went ahead. Mo wish pé mo lè rí ẹ one-on-one, Biola, kí n rí ẹ níwájú mi báyìí. Ìkànnì ẹ. Mo fà ẹ́ lé kòtò Ọlọ́run lọ́wọ́. Biola Adebayo. Because kò ń ṣe ẹni tó jalè. It is not the person who stole something alone that is a thief. The person who collected what he stole, who patronized him, is also a thief. This pain that I feel, that my daughter feels, that the other victims feel right now, it's not Ijesha that caused this pain, no. It is you, Biola Adebayo. It is you that caused this pain for me. Tó bá yẹ pé bẹ́ẹ̀ lèèyàn ṣe ṣe, mo fà ilé Ọlọ́run lọ, Biola Adebayo. Mo lo ọlá àwẹ̀ tí àwọn Muslims ṣẹ̀ṣẹ̀ gbà tán yìí. Àti ọlá àwẹ̀ tí àwọn Christians gbà lọ́wọ́lọ́wọ́.
mo pe ẹlẹ́dàá mi, mo pe ẹlẹ́dàá ọmọ mi àti gbogbo àwọn victims tí Ìjẹ̀ṣà tó ti abuse. Bíọ́lá, ní agbára Ọlọ́run á dá ilé ẹjọ́ tó tó. Ọlọ́run tó ní ìdájọ́ lọ́wọ́, ó máa dá yín ní ẹjọ́ tó tọ́. Èpè nìyí. Ìjẹ̀ṣà kọ́ ló kọ̀ sí mi ní bẹ́ẹ̀ nù. Ìjẹ̀ṣà kọ́ ló. Biola Adebayo, ó fi igi, ó fi gún ojú ọgbẹ́ mi. Mo fẹ́ kó lọ́kọ́ sílẹ̀ o. Ó fi igi, ó fi gún ojú ọgbẹ́ mi. Ó fi gún ojú ọgbẹ́ ọmọ mi. Gbogbo ọmọ yòókù náà tí wọn ò lè sọ̀rọ̀. Gbogbo yín nísìn. Ẹ ń bẹ̀rù jọ yẹn lẹ́ẹ̀lẹ̀ jáde, ẹ lè sọ̀rọ̀. Èmi ni wọ́n drag. Èmi ni wọ́n ṣe. They are still bullying me to tomorrow. Ẹgbọ́n sọ yẹ kí bàbá Ìjẹ̀ṣà sọ̀rọ̀ síta àbí ó yẹ kí bàbá Ìjẹ̀ṣà sọ̀rọ̀? Ẹgbọ́n ṣe bí bàbá Ìjẹ̀ṣà ṣe lọ sọ tẹnu ẹ̀. Ẹgbọ́n ṣe ń tí bàbá Ìjẹ̀ṣà sọ sọ́dà àbí kódà. Àwọn kan sọ wípé bàbá Ìjẹ̀ṣà kò yẹ kó sọ̀rọ̀ nísìn. Bàbá Ìjẹ̀ṣà kò yẹ kó tí ìbóde sọ̀rọ̀. Bàbá Ìjẹ̀ṣà àsìkò yẹ kó lè yàn jáde sọ̀rọ̀. Bàbá Ìjẹ̀ṣà ó yẹ kó láǹfààní láti sẹnu rẹ̀ lákìbù. Bàbá Ìjẹ̀ṣà kò yẹ kó láǹfààní láti sọ̀rọ̀ ọ̀tá nísìn. Sọ fẹ́ padà ẹ̀wọ̀n ni. Oríṣiríṣi ọ̀rọ̀ láti ń gbọ́ láwọn èèyàn sọ lọ́tún lọ́sì táwọn èèyàn ń wọ́nu bàbá Ìjẹ̀ṣà wípé ọ̀sẹ́nu rẹ̀ lákìbù ọ̀kọ̀mọ yẹ kó sọ̀rọ̀ ta ní ìsìn sọ yẹ kó sọ̀rọ̀ sá. Ládùrú gbogbo tójú rẹ̀ rí, ládùrú gbogbo tójú rẹ̀ kàn, ládùrú bí àwọn èèyàn ṣe ń láǹfààní láti dráàgì rẹ̀ lọ́tún lọ́sì sásìkò yìí ló yẹ kó sọ̀rọ̀ ta. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ yìí ló ti ń láǹfààní láti jà rìnrìn ìyẹn lórí ẹ̀rọ ayélujára táwọn èèyàn ń láǹfààní láti dráàgì bàbá Ìjẹ̀ṣà. Sọ wá yẹ kí bàbá Ìjẹ̀ṣà ó sọ̀rọ̀. Kí ni bàbá Ìjẹ̀ṣà rí tó fi sọ̀rọ̀? Ẹ máa bá mi lọ lórí ètò láwùjọ ìràwọ̀ lónìí. Ẹ káàbọ̀ sórí ètò láwùjọ ìràwọ̀. Gbogbo tó bá ti jẹ mọ́ràwọ̀ lórí ètò yìí lẹ́ẹ̀tì láǹfààní láti gbọ́. Bọ́lájí Bámbàm ló kọ́ mi. Ọ̀yá o, ọ̀rọ̀ rẹ̀ ẹ̀yin mùtúmùwà ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ẹ jẹ́ àjọ láǹfààní láti ṣe ètò tòní papọ̀. Bọ́lájí Bámbàm ló kọ́ mi lẹ́ẹ̀kan sí. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ló ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára nípa fídíò kan èyí tí bàbá Ìjẹ̀ṣà lọ láǹfààní láti grant interview ìyẹn lé lórí ètò kan tá a mọ̀ sí BB lórí ètò Biola Adebayo ògbóǹtarìgì òṣèré bẹ̀rẹ̀ tí gbogbo èèyàn mọ̀ sí Biola Adebayo ló láǹfààní láti interview bàbá Ìjẹ̀ṣà lórí wípé bàbá Ìjẹ̀ṣà wọ́n sọ wípé ẹ bá ẹsẹ̀ kọ̀tọ́ pẹ̀lú ọmọ kékeré tí ò yẹ ẹsẹ̀ kọ̀tọ́ pẹ̀lú ẹ̀ kí ló dé ìrìn àjò tẹ́rìn lọ ẹ̀wọ̀n tẹ́ fi dé kí ló fà á ìrìn àjò tẹ́rìn lọ ẹ̀wọ̀n tẹ́ fi dé kí ló dé kí ló fà á kí ló dé tó fi tó bẹ́ẹ̀ gẹ́ àṣẹ dẹ́wọ̀n kí ló mú yín kí ló dé tẹ́yìn náà lọ súnmọ́ ọmọ kékeré kí ló dé tẹ́yìn náà lọ wọ̀ tí ọmọ kékeré lọ́rùn àárín yín bí ẹ ti ń fọwọ́ pa ọmọ kéékèèké la Biola Bayo ó pe bàbá Ìjẹ̀ṣà ó láǹfààní láti grant interview bàbá Ìjẹ̀ṣà grant interview lọ́dọ̀ Biola Bayo lórí ọ̀rọ̀ kí ló gbé yín dẹ́wọ̀n ní tó gbé yín dẹ́wọ̀n iṣẹ́ ṣe ní tòótọ́ abẹ́ ṣe Biola Bayo grant interview bàbá Ìjẹ̀ṣà grant interview lọ́dọ̀ Biola Bayo tán o ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ló bẹ̀rẹ̀ sí ní jáde lẹ́yìn rẹ̀ nígbà tí fídíò bẹ̀rẹ̀ sí ní jáde wípé Ìjẹ̀ṣà kò yóò sọ̀rọ̀ ta Ìjẹ̀ṣà kò yóò wí nǹkan kan Ìjẹ̀ṣà ó yẹ kó sẹ́nu ọ̀rẹ́ lákìbù ni oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn ń sọ àwọn olólùfẹ́ bàbá Ìjẹ̀ṣà ń sọ wípé rárá o ọyọ sọ̀rọ̀ o ṣé bó ṣe sọ̀rọ̀ yẹn ṣé ọ̀dá ni ṣé bó náà gbọ́dọ̀ wí tiẹ̀ àwọn kan sọ wípé láíláí fún àbàdà láíláí kìí ṣerú àsìkò yìí lọ́yọ́ sọ̀rọ̀ ọyọ sẹ́nu rẹ̀ lákìbù ni kìí ṣerú àsìkò yìí lọ́yọ́ kó sọ̀rọ̀ wọ́n pè ọ́ lólè oní èso lè ọmọ ẹran ló jí igbá àwọn kòkò bàbá àsásùn oríṣiríṣi ọ̀rọ̀ ní jẹ́yọ oríṣiríṣi ọ̀rọ̀ ní láǹfààní láti jẹyọ táwọn èèyàn ń dráàgì bàbá Ìjẹ̀ṣà lọ́tún lọ́sì ẹ̀ ń bi mí léèrè pé ní kí ni téèkì tèmi lórí ọ̀rọ̀ yìí ẹ̀ ń bi mí léèrè pé kí ni tí èmi rí sí ọ̀rọ̀ yìí alálàdé ẹ jẹ́ ní láǹfààní láti sọ̀rọ̀ gẹ́gẹ́ bí agbóhùnsáfẹ́fẹ́ gẹ́gẹ́ bí sọ̀rọ̀sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹni tó ti wo fíìmù gẹ́gẹ́ bí ẹni tó ti wo pọ́kàsì tí bàbá Ìjẹ̀ṣà ṣe tá a dẹ̀ láǹfààní láti rí àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan tí bàbá Ìjẹ̀ṣà sọ nínú pọ́kàsì náà ẹ má gbàgbé wípé kìí ṣe pọ́kàsì yẹn nìkan ni bàbá Ìjẹ̀ṣà ti láǹfààní láti nàárẹ̀tì ara rẹ̀ nígbà bàbá Ìjẹ̀ṣà jáde ẹ má gbàgbé o wípé àwọn tí Ìyábọ̀ Òjó náà jáde síta wípé kìí ṣerú àsìkò kò yẹ kí ó mẹ́sàn orúkọ ọmọ Ìyábọ̀ Òjó ṣe é mọ̀ wípé páàtì bẹ̀yẹn náà ń bẹ̀ alálàdé ẹ máa bá ń lọ lórí ètò yìí kí ló ṣẹlẹ̀ kí ni mo rí sí fídíò tí bàbá Ìjẹ̀ṣà ṣe
kí ni mo rí sọ̀rọ̀ tí bàbá Ìjẹ̀ṣà sọ, kí ni mo rí sí jíjáde tí bàbá Ìjẹ̀ṣà jáde, tí bàbá Ìjẹ̀ṣà wá wí tiẹ̀ fún gbogbo ọmọ aráyé wípé bọ́rọ̀ náà ṣe ríre o, bọ́rọ̀ náà ṣe jẹ́rè o, gbígbà ṣe ríre o, báwo ṣe ríre. Yes, ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ lórí wípé sọ yẹ kí bàbá Ìjẹ̀ṣà ó jáde ta. Ibẹ̀ ni ẹ ti jẹ́ ń bẹ̀rẹ̀, ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ láti bẹ̀ yẹn pé sọ yẹ kí bàbá Ìjẹ̀ṣà sọ yẹ kó jáde síta, ibẹ̀ yẹn ni ẹ ti jẹ́ ń bẹ̀rẹ̀. Yes, ní nǹkan bí ọdún bíi 6 sí mélòó sẹ́yìn, èyí tí ọ̀rọ̀ yìí tó láǹfààní láti bẹ́ẹ̀lẹ̀, ní nǹkan bí ọdún bíi 6 sẹ́yìn tí ọ̀rọ̀ yìí láǹfààní láti bẹ́ẹ̀lẹ̀ láàrin Princess àti bàbá Ìjẹ̀ṣà. Sàdédé láìsàsà rí fídíò tí ń jà rìnrìn wípé Privy Press sọ wípé bàbá Ìjẹ̀ṣà ó láǹfààní láti bọ́mọ kékeré ṣe kò tọ́ lábẹ́ ẹ̀hún. Ilé ẹjọ́ gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n sọ wípé kò yẹ kí bàbá Ìjẹ̀ṣà ó ṣe bẹ́ẹ̀, láíláí bàbá Ìjẹ̀ṣà ò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Irú adúrú bàbá Ìjẹ̀ṣà odidi ògbóǹtarìgì òṣèrékùnrin ni yóò wà lọ́mọ bọ́mọ kékeré kése kò tọ́, kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ bẹ́ẹ̀ nígbà tọ́rọ̀ náà dójú ẹ̀. Wọ́n mú fídíò jáde o níbi tí wọ́n ti rí bàbá Ìjẹ̀ṣà tí ń fọwọ́ ra ọmọ la, níbi tí wọ́n ti rí bàbá Ìjẹ̀ṣà tá a ti rí bàbá Ìjẹ̀ṣà tí ń fọwọ́ ra ọmọ la, tá a ti rí Princess àtàwọn èèyàn kan tí wọ́n pọ̀ táwọn náà láǹfààní láti wà nulẹ̀ pẹ̀lú bàbá Ìjẹ̀ṣà tí wọ́n fi bàbá Ìjẹ̀ṣà lẹ̀ ń bẹ̀, tí wọ́n láǹfààní láti bọ́ ọ̀ta, wọ́n fi bàbá Ìjẹ̀ṣà àti ọmọ kékeré ilẹ̀ wípé káwọn méjèèjì kẹjọ láǹfààní láti wà nínú ilé. Tá a ti rí fídíò náà tí wọ́n ní bàbá Ìjẹ̀ṣà láǹfààní láti bá ọmọ yẹn ṣe kọ̀tọ́ tí ọ̀dẹ̀ yẹ kí bàbá Ìjẹ̀ṣà ó bá ṣe kọ̀tọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n díràgì fídíò náà gbà náà wípé fídíò táwọn ń wò yìí kìí ṣe CCTV camera fídíò táwọn ń wò yìí fóònù ni, ẹ rí i pé fídíò yẹn ń fi pé fóònù ni wọ́n fi rìkọ́ọ̀dù kínní yẹn. Wọ́n nínú fídíò táwọn ń wò pẹ̀lú bàbá Ìjẹ̀ṣà àtọmọ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń sọ wípé ọmọ ìjẹ gan wo kámẹ́rà léètọ́ jẹ́ wípé ó dàbí ẹni pé ọmọ yẹn mọ̀ sí nǹkan tó ṣẹlẹ̀ yẹn. Oríṣiríṣi criticism, oríṣiríṣi analysis, oríṣiríṣi nǹkan làwọn èèyàn ń sọ ìyẹn nígbà tí fídíò náà jáde síta, táwọn èèyàn rí wípé ọ̀rọ̀ tí wọ́n mọ̀ sọ pé bàbá Ìjẹ̀ṣà tí wọ́n mọ̀ ní bàbá Ìjẹ̀ṣà ṣe ọmọ ṣe ń tòótọ́ mọ̀ ni, àmọ̀ ti rí fídíò kì í mọ̀ ṣe rọ́mọ̀, àti rí fídíò tá a ti rí wípé bàbá Ìjẹ̀ṣà mọ̀ ń bọ́mọ náà ìmọ̀ ń bá a láǹfààní láti ń romance ọmọ náà fọwọ́ ọ̀rọ̀ ọmọ náà la. Ọdọmi tútù sọ́pọ̀lọpọ̀ èèyàn lọ́kàn, ọdọmi tútù sí gbogbo ọ̀pọ̀lọpọ̀ olólùfẹ́ bàbá Ìjẹ̀ṣà lọ́kàn wípé ẹni tá a ti ń sọ wípé kò lè ṣe bẹ́ẹ̀, ṣé pé tòótọ́ ni, ṣé pé ó rí bẹ́ẹ̀, ṣé pé ó ṣe bẹ́ẹ̀, ṣé pé bàbá Ìjẹ̀ṣà ò ṣe é gbàgbọ́. Ọ̀rọ̀ náà di tí wọ́n ná bí ọjà, wọ́n ná bí owó lórí ẹ̀rọ ayélujára. Àwọn olólùfẹ́ bàbá Ìjẹ̀ṣà ń sọ pé láyé ogun rèé o, set up rèé, wọ́n sẹ́ẹ̀tì bàbá Ìjẹ̀ṣà up ni, nǹkan kan bẹ́ẹ̀ ń di ọ̀rọ̀ yìí tẹ́lẹ̀. Àwọn olólùfẹ́ bàbá Ìjẹ̀ṣà ń sọ bẹ́ẹ̀, àwọn kan ní pedophile ni, rapist ni, ìgbà wo ni, kò yẹ kó láǹfààní láti ṣe tó ṣe yẹn, kìí ṣàkókò yìí rèé, kìí ṣe ẹ̀sìn rèé títí máa ṣe bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń sọ bẹ́ẹ̀. Wẹ́rẹ́ ọ̀rọ̀ náà di ilé ẹjọ́ o, wọ́n gbọ́rọ̀ náà dé ilé ẹjọ́. Bàbá Ìjẹ̀ṣà àpì, wọ́n tún àpì tán. Yomi Fábíyì ṣe wàhálà lọ́tún lọ́sì, àwọn olólùfẹ́ bàbá Ìjẹ̀ṣà ṣe wàhálà pọ̀. Lẹ́yìn ọ̀rẹ́yìn bàbá Ìjẹ̀ṣà padà kó sẹ́wọ̀n. Ọ̀rọ̀ yìí gbé bàbá Ìjẹ̀ṣà dẹ́wọ̀n, bàbá Ìjẹ̀ṣà dẹ́wọ̀n o. Lẹ́yìn ìgbà ó tẹ̀wọ̀n dé, bàbá Ìjẹ̀ṣà dé, gbogbo aráyé ló bá kí, gbogbo aráyé ló kí wípé ó kú oríire, ó kú ogun àjàbọ́, ó kú ogun àjàyè, ó kú àlọ́dé àlọ́bọ̀ bàbá Ìjẹ̀ṣà. Ẹ máa bá ń láìkì fídíò yẹn, máa bá ń share rẹ̀ torí Ọlọ́run ni mo fi bẹ̀ yín. Àwọn èèyàn sọ pé ó kú àlọ́dé, ó kú àlọ́bọ̀ bàbá Ìjẹ̀ṣà, ọmọ káàbọ̀ o. Lẹ́yìn ìgbà bàbá Ìjẹ̀ṣà dé tán, bàbá Ìjẹ̀ṣà bóde, ó kọ́kọ́ ṣe fídíò, ó ṣe fídíò tó fi kọrin, ọkọrin ó fi narrate gbogbo tó láǹfààní láti ṣẹlẹ̀. Bàbá Ìjẹ̀ṣà sọ̀rọ̀ lẹ́yìn ìgbà ọkọrin tán, tó láǹfààní láti kọrin tán. Lẹ́yìn ìgbà ọkọrin yẹn mo lérò wípé ẹ máa bá mi lo ẹ̀yin èèyàn o, ẹ̀yin onílàáká, ẹ̀yin olóye. Lẹ́yìn ìgbà tí bàbá Ìjẹ̀ṣà kọrin jáde, ọ̀pọ̀lọpọ̀ ẹnìkan kan jáde síta wípé orin tí bàbá Ìjẹ̀ṣà kọ yìí, narration bàbá Ìjẹ̀ṣà nínú orin tọkọ yìí, ẹ̀yin kò rí bẹ́ẹ̀, kò ṣe gbà. Àrí Princess tó fi allegation kan bàbá Ìjẹ̀ṣà kọ jáde wípé analysis bàbá Ìjẹ̀ṣà nínú orin tọkọ irọ́ ni o, kò rí bẹ́ẹ̀ o. Àrí Ìyábọ̀ Òjó kọ jáde torí pé bàbá Ìjẹ̀ṣà ò mention Ìyábọ̀ Òjó wípé analysis bàbá Ìjẹ̀ṣà tó ṣe yẹn kò rí bẹ́ẹ̀. Ààrẹ nìkan kan tó jáde, a kàn rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn bloggers ni wọ́n ń gbé wípé bàbá Ìjẹ̀ṣà máa analyse, bàbá Ìjẹ̀ṣà máa analyse ọ̀rọ̀ rẹ̀ nínú ọ̀rọ̀ orin bàbá Ìjẹ̀ṣà. Bàbá Ìjẹ̀ṣà máa sọ báyìí, ọmọ ṣègbà ọmọ ṣàwo. Kí ni bàbá Ìjẹ̀ṣà ṣe fídíò sí?
kí ló lọ láǹfààní láti grant interview lọ́dọ̀ Biola Adebayo sí ọ̀rọ̀ náà ṣẹlẹ̀ ń jẹta Biola Adebayo ó láǹfààní láti host bàbá Ìjẹ̀ṣà sọ tẹnu ẹ̀ ó wí tẹnu ẹ̀ ó fa àwọn nǹkan kan pamọ́ nú kò sọ àwọn nǹkan kan jáde ó lóun fẹ́ fi ṣe fíìmù jáde bàbá Ìjẹ̀ṣà sọ̀rọ̀ jáde wípé set up mọ̀ ní nǹkan tí ó máa ṣẹlẹ̀ láàrin òun àti princess bàbá Ìjẹ̀ṣà sọ ẹ̀yin tẹ́ ẹ bá wo fídíò yẹn tẹ́ ẹ bá wo podcast yẹn ẹ máa bá mi lọ tí n bá ń sọnù ìyẹn lórí ọ̀rọ̀ tí bàbá Ìjẹ̀ṣà ń sọ lẹ́yọ kọ̀ọ̀kan ní màá mú jáde wá fún yín bàbá Ìjẹ̀ṣà ń sọ gẹ́gẹ́ bí ìgbà àkọ́kọ́ tí bàbá Ìjẹ̀ṣà láǹfààní láti rojọ́ tiẹ̀ fún gbogbo ọmọ aráyé àwọn èèyàn ní kò yẹ kó rojọ́ àwọn èèyàn ní àbọ̀ṣe rojọ́ yẹn ọ̀dà àwọn èèyàn ní bó ṣe sọ̀rọ̀ yẹn ọ̀dà kò yọ sọ̀rọ̀ kìí ṣe rúùsìn ló yẹ kó sọ̀rọ̀ bó ṣe sọ̀rọ̀ ọ̀dà bó ṣe gbà ọ̀dà bàbá Ìjẹ̀ṣà sọ̀rọ̀ ẹdún náà jí mọ́ kọ́kọ́ fẹ́ sọ lórí ọ̀rọ̀ yẹn pé táwọn èèyàn ń sọ wípé kò yẹ kí bàbá Ìjẹ̀ṣà sọ̀rọ̀ ìgbà tí wọ́n fi allegation kan bàbá Ìjẹ̀ṣà ǹjẹ́ àgbọ̀rọ̀ lẹ́nu ẹ̀ àgbọ̀rọ̀ lẹ́nu ẹ̀yìn yẹn àgbọ̀rọ̀ lẹ́nu rẹ̀ bàbá Ìjẹ̀ṣà ò sọ nǹkan kan àrí bí bàbá Ìjẹ̀ṣà ti mú analysis wá lórí tó ṣẹlẹ̀ kí nǹkan náà tó ṣẹlẹ̀ láàrin òun àti princess àti ọmọ kékeré tí wọ́n sọ pé bàbá Ìjẹ̀ṣà bá ṣe kọ̀tọ́ yìí ṣùgbọ́n ní ìsìn tí bàbá Ìjẹ̀ṣà ráyè àti sọ̀rọ̀ ẹ̀yin èèyàn mi lérò wípé kò yẹ kí a sọ wípé kí bàbá Ìjẹ̀ṣà má sọ̀rọ̀ èmi lérò pé kò yẹ ká sọ pé kí bàbá Ìjẹ̀ṣà má sọ̀rọ̀ torí wípé Yorùbá sọ pé agbẹ́jọ́ ẹnìkan dá wọ́n ní àgbà òṣìkà ni wọ́n ní agbẹ́jọ́ ẹnìkan dá àgbà òṣìkà ni gbogbo ń tó ṣẹlẹ̀ ní kóòtù kọ́ ni gbogbo wa fojú rí gbogbo ń tó ṣẹlẹ̀ ní kóòtù kọ́ ni gbogbo wa fojú kọ́ ni gbogbo wa fetí gbọ́ ṣùgbọ́n ó ṣeé ṣe ká láǹfààní láti gbọ́ apá àti ọ̀dọ̀ bàbá Ìjẹ̀ṣà náà ìyẹn lọ̀rọ̀ táwọn èèyàn ń sọ wípé kò yẹ kí bàbá Ìjẹ̀ṣà jáde kò yẹ kó sọ̀rọ̀ ó yẹ ó sọ̀rọ̀ ẹ̀yin jẹ̀mọ́ mi bí n bá sọnù ẹ máa èmi ó yẹ kí bàbá Ìjẹ̀ṣà ó sọ̀rọ̀ èyí tí ń sọ yìí kò yẹ káwọn èèyàn máa bù mo lérò pé páàtì tọ̀dọ̀ bàbá Ìjẹ̀ṣà ni bàbá Ìjẹ̀ṣà ń sọ jáde lẹ́nu mo lérò pé páàtì tọ̀dọ̀ bàbá Ìjẹ̀ṣà ni bàbá Ìjẹ̀ṣà ń sọ jáde lẹ́nu now bàbá Ìjẹ̀ṣà sọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà ní ntọ́sẹ̀lẹ̀ láàrin òun àti princess bàbá Ìjẹ̀ṣà ní set up ni o bàbá Ìjẹ̀ṣà ní princess pé ọjọ́ kan lára àwọn tí ìmọ̀ láǹfààní láti tẹ̀lé ohun tó ń máa help tó ń ti help látara pé princess wá ké gbàjarè báwọn wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni ò lo mọ́ ní industry wọn ò pé mọ́ sí fíìmù mọ́ wọn ò pé mọ́ ṣiṣẹ́ mọ́ ìdí rèé tó ń fi láǹfààní láti gba princess ó ń gbà á tọwọ́ tẹsẹ̀ ó ń láǹfààní láti bá àwọn princess wọn àti princess jọ ń sàwọn nǹkan kọ̀ọ̀kan papọ̀ lẹ́yìn ọ̀rẹ́ yẹn ni princess pè wọ́n pé ó ń láǹfààní láti gbaṣẹ́ kan lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Èkó láti submit proposal kan fún wọn tó ní í ṣe pẹ̀lú ìbọn ọmọ kékeré ṣe kọ̀tọ́ wípé òun fẹ́ submit proposal kan fún wọn bàbá Ìjẹ̀ṣà lélẹ̀ yìí ló ń gbọ́ o tó ń dẹ̀ ti mọrú tí princess ń fèsì tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìyẹn ló ń gbọ́ tó ń dẹ̀ fi láǹfààní láti wò ó pé princess ká ní princess fún un lówó ni ìyẹn nígbà tí ó gbèrú proposal wá síwájú òun ká ló fún un lówó ó ló ṣeé ṣe kí òun láǹfààní láti mọ́ bá princess ṣe ṣùgbọ́n torí wípé ò fún un lówó kọ́ ọmọ lérò pé nígbà tí n ti fún ẹ lówó ni ó jẹ́ kí wọ́n fẹ́ bá mi ṣiṣẹ́ ó nítorí ìdí èyí ó ń dẹ̀ sọ fún princess tẹ́ ẹ bá wo podcast náà ẹ máa já mi lórí àpatẹnujáwọ́ tí bàbá Ìjẹ̀ṣà ṣe lórí podcast náà láti lè fi ròyìn ara titi ẹ̀ náà wípé ń tó ṣẹlẹ̀ rí ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bàbá Ìjẹ̀ṣà ní ìtòun ríre o òun bá ní kò sí wàhálà princess ìgbà wo ni yóò ṣẹlẹ̀ ìgbà wo ni a yàṣẹ́ ọ̀hún ìgbà wo ni a bọ̀ yàṣẹ́ ọ̀hún tó lè lọ submit ẹ̀ pé torí wípé òun mọ̀ pé princess ní àjọṣepọ̀ kan papọ̀ pẹ̀lú ìjọba ìpínlẹ̀ Èkó pẹ̀lú àwọn kan tẹ́lẹ̀tẹ́lẹ̀ ń gbà kan rí pé ó mú òun tètè gba ìtọ́sọ yẹn gẹ́gẹ́ bí òótọ́ ó ní yẹn ló ń gbọ́ ó ní òun bá láǹfààní láti gbéra princess bá pè ń pé bàbá Ìjẹ̀ṣà ọ̀yá o ẹ máa bọ̀ ẹ wá bá òun ó lóun wá ń pè é láti bí léèrè pé princess ibo gan làwọn ti lọ jọ meet ibo làwọn ti pàdé ó lóun tiẹ̀ ti fẹ́ padà lójú ọ̀nà ó ní lẹ́yìn ọ̀rẹ́ yìí ni princess padà pé òun wípé òun náà ti tán padà òun dọ́dọ̀ princess òun bá àwọn èèyàn bẹ̀ òun bá ọmọ kékeré yìí tí wọ́n lòun bá ṣe kò tọ́ yìí òun bá lọ́dọ̀ princess náà ó ní bóun tiẹ̀ sí bọ́ ọmọ náà òun rí wípé dàbí ẹni pé princess ti na ọmọ yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí bàbá Ìjẹ̀ṣà ṣe sọ ó dàbí ẹni pé princess ti na ọmọ yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó lóun wá sọ fún princess pé kí ló dé tóun bá ọmọ yìí wí báyìí ó ti gbàgbé wípé actor lọmọ yìí náà ni ẹ̀ tá a fẹ́ lò nínú fíìmù yìí ó ti gbàgbé pé actor ni àátún rẹ̀ ni tí ó fi mọ nǹkan tó yẹ ó ṣe àátún rẹ̀ ni tí ó fi mọ nǹkan tó yẹ kó láǹfààní láti wí nínú tá a fẹ́ ṣe yìí
wọ́n ní ìyẹn lòun àti princess jọ sọ ó lòun bá sọ fún princess pé mọ̀ wulẹ̀ wọ́rì òun á tún èrè òun á kọ bí ó ṣe ṣe òun dẹ̀ ti sọ fún àwọn cameraman wípé láì mọ̀ wípé set up ní bẹ́ńlẹ̀ fún òun ti sọ fún àwọn cameraman wípé ọ̀yá ẹ tàn kámẹ́rà ẹ máa rìkọ́ọ̀dù táwọn ń ṣe ẹ máa rìkọ́ọ̀dù rẹ̀ bẹ́ẹ̀ bá ti rìkọ́ọ̀dù rẹ̀ àwọn ò rí páàtì tí ó dáa mú nínú táwọn fẹ́ lò bàbá Ìjẹ̀ṣà ní tí òun ṣe nìyẹn o ó ní àwọn ń yaṣẹ́ lọ́wọ́ lórí àwọn èèyàn tí wọ́n wọlé gbàràgbàràgbàrà òun bọ́mọ yẹn sọ̀rọ̀ lọ́wọ́ òun kọ́mọ yẹn bí ó ṣe máa ṣe bí ó ṣe máa àtì ó ní ibẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti wọlé ìgbò ní abẹ́rẹ́ sí nínú òun ṣe gbá ṣàwo òun bọ́ ọmọ kékeré ṣe sòkòtọ́ òun ṣe gbá òun ṣàwo òun ṣe kòkó bàbá àṣàsùn bàbá Ìjẹ̀ṣà ní bóun ṣe rí manu o ní abẹ́rẹ́ sí ní lu òun ó níbi tí wọ́n ti ń lu òun lọ́wọ́ ó ní bẹ́ẹ̀ ni ẹ̀yìn tó ti ń bẹ̀bẹ̀ ibẹ̀ nìkan lára àwọn tí wọ́n náà láì mọ̀ wípé àwọn tí wọ́n àrẹ́ǹjì yìí tí wọ́n dàbí wípé crew ni wọ́n yìí tí wọ́n wọlé tí wọ́n wá náà yìí wọ́n láwọn yìí gẹ́gẹ́ àṣetọ́ọ̀gì ni wọ́n bàbá Ìjẹ̀ṣà ní àṣetọ́ọ̀gì ni wọ́n ó ní ibẹ̀ nìkan lára wọn ti fi ẹsẹ̀ taun lẹ́sẹ̀ wípé bàbá ẹ wá o ìtọ́sẹ̀lẹ̀ yìí ẹ wá ẹ sọ fún àlàyé o ó ní ìkan lára wọn sọ fún òun wípé bàbá ẹ sọ fún tí madam bá ti dé ẹ má sọ nǹkan kan o ẹ bẹ̀ madam ni ẹ bẹ̀ madam kí wọ́n lè fi yín lẹ̀ ó ní bàbá Ìjẹ̀ṣà ní fídíò tẹ́yìn èèyàn rí níbi tóun ti ń sọ wípé princess má bínú princess jọ má bínú ibi tóun ti ń sọ bẹ́ẹ̀ ó ní ọ̀rọ̀ tí ìkan lára àwọn tọ́ọ̀gì tọ́nà òun tó ní kó wọ́n sọ ní lòun sọ bóyá wọn ò lè fi òun sílẹ̀ tó wọn ò lè jáde kúrò lọ́dọ̀ wọn tó wọn lọ pọ̀lọ́pàá bàbá Ìjẹ̀ṣà ní ìtọ́hún lérò nìyẹn o pé fídíò bẹ̀ yẹn ní kọ́ọ̀tì níbi tí wọ́n ti ní bọ́bá jẹ́ kó ṣe bẹ́ẹ̀ àbí ò ṣe bẹ́ẹ̀ ní tòótọ́ ẹ̀yin èèyàn ẹ wá wo fídíò bí títí ń bẹ̀bẹ̀ ẹ wá wo fídíò bí títí ń bẹ̀bẹ̀ ó ní bẹ́ẹ̀ ló ń ti wò ó pé wàhálà ti dé o nǹkan ti ṣẹlẹ̀ ó ní bí ẹ ṣe bẹ̀rẹ̀ sí ní náà nù ìgbà wọ́n bẹ̀rẹ̀ sí ní kó gibò òun ó ní wọ́n gbé òun wọ́n pọ̀lọ́pàá ó tiẹ̀ dún wọn ó wí nǹkan kan bàbá Ìjẹ̀ṣà ní ó lọ́rọ̀ ìbò ṣe rí rèé nínú fídíò náà bàbá Ìjẹ̀ṣà tún sọ nǹkan kan ẹ̀yin tẹ́ ń sọ pé kí bàbá Ìjẹ̀ṣà mọ́ sọ̀rọ̀ ẹ̀yin ni mo analyze ọ̀rọ̀ yìí fún o torí wípé èmi rèé ẹ̀yin rèé bàbá Ìjẹ̀ṣà nu princess nìyẹn ọmọ tí wọ́n ní bàbá Ìjẹ̀ṣà bá ní nǹkan papọ̀ òun náà rèé ẹ̀yin èèyàn ọ̀rọ̀ yóò sójú mi kò sójú yín fídíò la rí ọ̀rọ̀ yóò sójú mi kò sójú ẹnìkankan evidence ta rí ìtì ń bẹ lẹ́yìn ẹ̀fà sí òtéje àbójèje lọ ìtì ń bẹ lẹ́yìn ẹ̀fà sí òtéje àbójú èje lọ ẹ̀yin èèyàn evidence tèmi àti yín rí là ń sọ̀rọ̀ lé lórí evidence tèmi àti yín rí là ń láǹfààní láti act lé lórí sórí bẹ́ẹ̀ àbí ò rí bẹ́ẹ̀ gbogbo ẹ̀ pátápátá kedere nìyí lójú Olúwa o gbogbo tí ń dàrú mẹ́mi àti yín lójú yìí táwọn èèyàn ní kí bàbá Ìjẹ̀ṣà mọ́ sọ̀rọ̀ lé lórí kedere nìyí lójú Olúwa o sóyè mi àti yín kódà ilé ẹjọ́ tó dá bàbá Ìjẹ̀ṣà lẹ́jọ́ wípé bàbá Ìjẹ̀ṣà ó jẹ̀bi ọ̀rọ̀ yìí bàbá Ìjẹ̀ṣà ní látara fídíò tílé ẹjọ́ rí tí wọn mọ̀ wípé set up ni bàbá Ìjẹ̀ṣà ní látara fídíò tílé ẹjọ́ rí tí wọn mọ̀ wípé acting ni princess ní kò ń wá ṣe ṣùgbọ́n bàbá Ìjẹ̀ṣà mọ̀ ń bọ̀ lórí wípé bàbá Ìjẹ̀ṣà jẹ̀bi o ẹ̀yin èèyàn mọ̀ ń bọ̀ lórí wípé bàbá Ìjẹ̀ṣà kó páńpẹ́ bàbá Ìjẹ̀ṣà jẹ̀bi níbi tí bàbá Ìjẹ̀ṣà ti kó kù mọ̀ ń bọ̀ analysis àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan tí bàbá Ìjẹ̀ṣà sọ nínú podcast tó ṣe tí gbogbo aráyé ní kò yọ sọ̀rọ̀ kò yẹ kó wí tẹnu rẹ̀ jáde ilẹ̀ mi ń tọ̀ láti analyse fún yín nípa bí bàbá Ìjẹ̀ṣà ti jẹ̀bi mọ̀ ń bọ̀ láti wá sọ̀rọ̀ lórí ẹ̀ torí wípé ikú tí ó pa ni bọ́ bá sí ni nífìlà lọ kéèyàn máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba ni yes wọ́n wá bí bàbá Ìjẹ̀ṣà léèrè wọ́n bí léèrè yes wọ́n bí bàbá Ìjẹ̀ṣà léèrè Biola Adebayo bí léèrè pé bàbá Ìjẹ̀ṣà nítòótọ́ ní tilẹ̀ ń tọ́lọ́hún kí ló wá dé tílé ẹjọ́ fi dá ẹ̀wọ̀n fún yín kí ló dé tílé ẹjọ́ fi ní ẹ̀ máa lé ẹ̀wọ̀n nígbà tí ilé ẹjọ́ rí wípé tẹ́ ẹ mọ̀ pé ẹ̀ ṣe ìtẹ́lẹ̀ ṣe yìí bàbá Ìjẹ̀ṣà ní yóò dáa fún ọ Bíọ́lá ó lọ́rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí ó nígbà tí wọ́n mú ẹ́fídẹ́ǹsì tí wọ́n mú dé kóòtù tí ilé ẹjọ́ rí fídíò yẹn ilé ẹjọ́ àtì lórí wípé èyí tí àwọn kọ́kọ́ ń wò yìí fídíò táwọn ń wò yìí bàbá Ìjẹ̀ṣà tó ń láǹfààní láti láàka ọmọ kékeré tó ń láǹfààní láti dìmọ́ ọmọ kékèké tó ń fọwọ́ ra ọmọ yìí lára fídíò yìí kọ́kọ́ bá òfin orílẹ̀-èdè Nàìjíríà mu wàánu bàbá Ìjẹ̀ṣà ní ilé ẹjọ́ sọ bẹ́ẹ̀ bàbá Ìjẹ̀ṣà ní ilé ẹjọ́ pé adájọ́ wá sọ̀rọ̀ kan wípé àti pé fídíò tẹ pìrìsẹ́ǹtì yìí
kò mọ́ sọ̀rọ̀ ń bẹ́ẹ̀, kò sí fọ́ìsì nínú fídíò yìí. Kí ló dé tí wọ́n pa fọ́ìsì fídíò yìí? Kí ló dé tí wọ́n mú fọ́ìsì fídíò yìí kúrò? Látara fọ́ìsì yẹn àbálẹ̀ extract ọ̀rọ̀ tí bàbá Ìjẹ̀ṣà ń bọ́ ọmọ yìí sọ. Bóyá bàbá Ìjẹ̀ṣà ń try láti romance ọmọ yìí ni, bóyá acting yẹn ni bàbá Ìjẹ̀ṣà ń follow. Bàbá Ìjẹ̀ṣà ní ilé ẹjọ́ láǹfààní láti béèrè bẹ́ẹ̀. Àtẹ̀mí àti ẹ àní kó ń pápẹ́ tó bá jẹ́ pé páńpẹ́ ni ẹ dẹ̀ fún bàbá Ìjẹ̀ṣà. Àtẹ̀mí àti ẹ àní rógun wàhálà. Irú ti wàhálà tí bàbá Ìjẹ̀ṣà rí yìí o, kọ́ ọmọ sàmí kọ́ ọmọ fọwọ́ àmì bọ́jú. Ẹ̀yin èèyàn bẹ́ẹ̀ ṣe ń wò mí káàkiri àgbáńlá ayé, a lè máa láǹfààní láti bá yín polówó ọjà yín. Ẹ̀yin fẹ́ polówó ọjà yín káàkiri àgbáńlá ayé ni, ẹni lè iṣẹ́ ńlá, ẹni lè iṣẹ́ kéékèèké. Ẹ̀yin láǹfààní láti jẹ́ kí Bọ́lájí Bámbàm kí n bá yín polówó ilé iṣẹ́ yín káàkiri àgbáńlá ayé. Ẹ fẹ́ fi mí ṣàgbẹnusọ fún ilé iṣẹ́ yín, ilẹ̀ wà ní àbókè òkun káàkiri àgbáńlá ayé. Ẹ fẹ́ ká láǹfààní láti máa polówó yín lórí rédíò, lórí tẹlifíṣàn. Ẹ fẹ́ ṣe business jingles yín. Ẹ̀yin fẹ́ láǹfààní láti kàn sí mi láti bá yín ṣàwọn nǹkan kọ̀ọ̀kan. Nọ́mbà tẹ́ lè reach mi sí 081 67 36 32 70 081 67 36 32 70. Ẹ̀yin èèyàn mò ń bọ̀ torí wípé ẹ̀dá sọ̀rọ̀ yìí máa fààyè lẹ̀ fáwọn èèyàn kẹ́ sọ opinion wọn. Máa fààyè lẹ̀ fẹ́yìn èèyàn ẹ sọ opinion yín. Bàbá Ìjẹ̀ṣà ní ilé ẹjọ́ sọ bẹ́ẹ̀, pélé ẹjọ́ láǹfààní láti sọ̀rọ̀ bẹ́ẹ̀ o, pélé ẹjọ́ wípé kò yẹ kó rí fídíò yìí kọ́ mọ̀ ní kẹ́nẹ́. Bàbá Ìjẹ̀ṣà sọ bẹ́ẹ̀. Lára àwọn evidence tí bàbá Ìjẹ̀ṣà tó láǹfààní láti sọ jáde, bàbá Ìjẹ̀ṣà ní ǹjẹ́ ẹ mọ̀ wípé ọ̀kan lára àwọn lọ́ọ̀yà kan tóun lò, ǹjẹ́ ẹ mọ̀ pé lọ́ọ̀yà yẹn gbàbọ̀dẹ̀ fún òun. Bàbá Ìjẹ̀ṣà ní ọ̀kan lára àwọn tí wọ́n na òun, ìyẹn nígbà tí ọ̀rọ̀ yìí kọ́kọ́ ṣẹlẹ̀, wípé kan lára àwọn send the voice note sí òun tó mọ̀ọ́mọ̀ sọ̀rọ̀ fún òun pé bàbá Ìjẹ̀ṣà àwọn ọmọ pẹ́yìn lẹ́ ń jẹ́ bàbá Ìjẹ̀ṣà náà, wípé gbogbo tó ṣẹlẹ̀ ńjọ́ yẹn òun wà lára àwọn tí wọ́n wá nà yín o, set up ni o, wípé kódà madam yóò fáwọn lówó pé set up ni o, bàbá Ìjẹ̀ṣà tẹ́ bá lè fún ní 250,000 òun wà analyse gbogbo tó ṣẹlẹ̀ fún yín. Bàbá Ìjẹ̀ṣà lé òun fún lọ́ọ̀yà òun fún ní nọ́mbà guy yẹn, òun dẹ̀ send the voice note. Bàbá Ìjẹ̀ṣà ní ǹjẹ́ ẹ mọ̀ wípé lọ́ọ̀yà sọ wípé òun sọ voice note nù, ǹjẹ́ ẹ mọ̀ wípé lọ́ọ̀yà àwọn ọ̀lọ́ọ̀bá ẹni yẹn sọ̀rọ̀. Bàbá Ìjẹ̀ṣà wá ṣẹ̀dẹ̀rí ẹ̀yin èèyàn ìtọ́jú èèyàn ò rí Ọlọ́run ọba rí o, ìtọ́jú èmi àti yín ò tó Ọlọ́run ọba tó. Nínú podcast yìí bàbá Ìjẹ̀ṣà ń sọ̀rọ̀ ń ṣépè, ń sọ̀rọ̀ ń fa èpè yọ, ń gbéra rẹ̀ ẹ ṣépè pé tọ́rọ̀ yìí ò bá rí báyìí, tí ò bá rí báyìí kó rí báyìí kó rí báyìí fóun, tọ́rọ̀ yìí bá rí báyìí tóun parọ́ kó rí báyìí fóun. Ẹ má gbàgbé bàbá Ìjẹ̀ṣà ní fẹ̀kàn tẹ́lẹ̀ ó wu princess láti fẹ́ òun, princess láǹfààní láti arrange introduction pẹ̀lú òun àti ẹ̀ tóun sì sọ fún princess pé òun ò ṣe. Bàbá Ìjẹ̀ṣà ní princess lọ introduce òun sí ìyá rẹ̀ gẹ́gẹ́ bí ọkọ káwọn jọ máa fẹ́ra àwọn, òun sọ pé òun ò ṣe. Bàbá Ìjẹ̀ṣà ní ǹjẹ́ yìí èèyàn mọ gbogbo eléyìí, ǹjẹ́ ẹ mọ gbogbo eléyìí. Bàbá Ìjẹ̀ṣà sọ̀rọ̀ débi wípé ó fi ọ̀gá correctional center tẹ́ gbé bàbá Ìjẹ̀ṣà lọ, bàbá Ìjẹ̀ṣà fi ọ̀gá náà ó fi láǹfààní láti jẹ́rìí, ó ní kọ̀ọ̀gá náà máa jáun báyìí tó ń bá ń parọ́. Lára àwọn tí wọ́n wá láǹfààní láti ná òun tí wọ́n bá wá bẹ̀ òun ní correctional center ìyẹn lọ́gbà ẹ̀wọ̀n. Bàbá Ìjẹ̀ṣà wí tẹnu ẹ o, ó sọ tẹnu rẹ̀ jáde o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ó yẹ kó bàbá Ìjẹ̀ṣà ó sọ̀rọ̀, kò yẹ kó wí tẹnu ẹ̀, kò yẹ kó sọ̀rọ̀. Àwọn kan nítorí pọ́ mẹ́ńsẹ̀ Ìyábọ̀ Òjó ni, torí pọ́ dápọ̀ Ìyábọ̀ Òjó ni o, torí pé ó dápọ̀ Ìyábọ̀ Òjó àtàwọn ọmọ rẹ̀ ni, ó fẹ́ bà fíìmù Ìyábọ̀ Òjó tó ń bọ̀ lọ́nà jẹ́, ó fẹ́ ṣègbà ni, ó fẹ́ ṣàwo ni. Àwọn èèyàn ní ó yẹ ó sọ̀rọ̀, bó yọ sẹnu rẹ̀ lákìbù ni, ó yọ ṣègbà ni, ó yọ ṣàwo ni. Ẹ̀yin èèyàn sọ yẹ kí bàbá Ìjẹ̀ṣà ó sọ̀rọ̀ àbí kò yọ sọ̀rọ̀? Sọ yẹ kó náà wí tẹnu rẹ̀ fáráyé wípé ń tẹ́ ẹ gbọ́ níjọ́ ní tọ́rọ̀ ńlẹ̀ ẹ̀wọ̀n kò rí bẹ́ẹ̀ o. Èmi wá wò lábala òfin wípé bí a bá dájọ́ fún yàn kéèyàn lẹ̀ ẹ̀wọ̀n tó dé tó sì jẹ́ wípé ń tó ṣe yẹn ó lóun ò ṣe irú ẹni bí ó gbọ́dọ̀ sọ̀rọ̀. Àwọn èèyàn ló yọ sọ̀rọ̀ lábẹ́ òfin wọn ló yọ sọ̀rọ̀, wọ́n ní nǹkan kan tí ó gbọ́dọ̀ ṣe ni pé kò gbọ́dọ̀ bu ẹnu àtẹ́lu ilé ẹjọ́. Bàbá Ìjẹ̀ṣà sì ní òun ò bẹnu àtẹ́lu ilé ẹjọ́ o, in tí ó ṣẹlẹ̀ lòun sọ, in tí ilé ẹjọ́ rí ní ilé ẹjọ́ dájọ́ lé lórí. Ẹ̀yin èèyàn ẹ jẹ́ n fún yín láyè kẹ́ pè wọlé 081 67 36 32 70 ni mo fẹ́ kẹ́yìn èèyàn ó fi dá sí i. Sọ yẹ kí ṣé bí bàbá Ìjẹ̀ṣà ṣe sọ̀rọ̀ yìí sọ ọ̀dà àbí ọ̀dà? Ṣé bí bàbá Ìjẹ̀ṣà ṣe sọ̀rọ̀ yìí ṣé ọ̀dà àbí ọ̀dà? Ẹ̀yin èèyàn ẹ jẹ́ n fún yín láyè kẹ́ pè wọlé 081 67 36 32 70 òní nọ́mbà tẹ́ fi lè pè mí live and direct báyìí. Mo fẹ́ kẹ́yìn èèyàn dá sí i. Sí bí bàbá Ìjẹ̀ṣà ṣe sọ tẹnu ẹ̀ yìí
tó di wàhálà sí lọ́rùn yìí ṣé kò yọ sọ̀rọ̀ ṣé bó ṣe sọ̀rọ̀ yìí ṣé ó léwu ṣé bó ṣe sọ̀rọ̀ yìí léwu ṣé kò yẹ kó wí tẹnu rẹ̀ bó ṣe wí tẹnu ẹ̀ yìí ẹ wo ẹ̀yin èèyàn 08167363270 ní nọ́mbà tí ẹ fi lè dá sí nọ́mbà tí ẹ fi lè dá sí nìyẹn ẹ pè mí sórí nọ́mbà yẹn live and direct báyìí ẹ̀yin tẹ́ wà lókè òkun nọ́mbà yẹn náà ń bẹ lórí WhatsApp ẹ lè pe nọ́mbà yẹn lórí WhatsApp kẹ́yìn náà láǹfààní ìyẹn láti dá sí ọ̀rọ̀ rẹ o ẹ dẹ̀ lè máa ju kọ́mẹ̀ntì yín bẹ̀ kí n máa ka kọ́mẹ̀ntì Mr. Yusuf Olúgbénga Nasir wọ́n ní fine it was a setup but who is directing the said film and who are the cameraman? Yes, how can an irresponsible man acted with a minor in that manner alone? So, ibi tí mo ti wá ní bàbá Àjẹsà jẹ̀bi rèé. Ibi tí mo ti ní kò yẹ kí bàbá Àjẹsà pé ibi tí mo ti ní bàbá Àjẹsà jẹ̀bi ẹ jẹ́ n kọ́kọ́ gbé kọ́ yìí ná. Hello? Hey. Ibi tí mo ti ní bàbá Àjẹsà pé bàbá Àjẹsà náà ṣe mistake rèé. Alákọ̀ọ́kọ́ bí bàbá Àjẹsà ti ṣe mistake rèé. Wọ́n ní kó wá àtì. Wọ́n ò fi kò sí script nǹkan tí wàá àtì gẹ́gẹ́ bí onífíìmù tó mọṣẹ́ rẹ̀ bí iṣẹ́ bí ẹ bá ní ọwọ́ àti iṣẹ́ ọ gbọ́dọ̀ rí script tí wọ́n kan tó ṣe é bẹ̀ ọ gbọ́dọ̀ rí alákọ̀ọ́kọ́ bàbá Àjẹsà tẹsẹ̀ bọ́ra ń bẹ̀ ń bàbá Àjẹsà tẹsẹ̀ bọ́ra bàbá Àjẹsà ò rí script ọ dẹ̀ àtì lórí script tó rí ọ tẹsẹ̀ bọ́ra tó bá jẹ́ pé set up náà ni ẹlẹ́ẹ̀kejì ni wípé ọ̀rọ̀ tó bá ní í ṣe pẹ̀lú minor ọmọ kékeré èèyàn gbọ́dọ̀ ṣọ́ra fún bàbá Àjẹsà nánà ẹbẹ̀rún ẹ tẹsẹ̀ bọ́ra kọ̀ yẹ ká ẹ láǹfà hello kí lorúkọ yín ta ló bá wa sọ̀rọ̀ yìí ẹ kúrọ̀ lẹ́sà Mr. Tayo láti Kaduna ẹ sọ̀rọ̀ yìí àwọn èèyàn ní kò yẹ kí bàbá Àjẹsà ó jáde ó sọ̀rọ̀ àwọn kan ní ṣèṣe pé wọ́n fẹ́ dára rẹ̀ padà ẹ̀wọ̀n. mẹ́sìn ni máa is innocent tó bó ṣe jáde yẹn tó wá sọ̀rọ̀ ó yẹ kó sọ̀rọ̀ náà kò sáà lè dákẹ́ gbà tí ó mọ̀ pé nǹkan tó ń ṣe kò ṣe é ní kó mọ̀ sọ̀rọ̀ dandan ni kó sọ̀rọ̀ náà ó dá bó ṣe jáde tó wá sọ ọkàn ìdùnnú ọkọ ẹ̀ very necessary for you to voice out ẹ ṣe gan sa. ẹ ṣeun sà ẹ ṣeun wọ́n ní ó yẹ kó jáde kó sọ̀rọ̀ ibi mo ń sọ̀rọ̀ lọ níbi tí mo ti ní bàbá Àjẹsà jẹ̀bi díẹ̀ tí mo ti ní nọ́mbà tẹ́ máa pè sí ní 08167363270 nọ́mbà yẹn ni mo táàgì sójú screen yẹn 08167363270 nọ́mbà tẹ́ pè sí nìyẹn ibi tí mo ti ń dá bàbá Àjẹsà lẹ́bi ó ní wípé ọ̀rọ̀ tí bàbá Àjẹsà ní tí bàbá Àjẹsà ṣe yìí ní tó ṣe yìí tí mo fi ní bàbá Àjẹsà kò kù díẹ̀ wọ́n ní ọwọ́ àtì kò sí script lórí acting tán ní ọwọ́ àṣẹ wà náà bàbá Àjẹsà jẹ̀bi ó rí script gẹ́gẹ́ bí àgbà actor ó sì ṣiṣẹ́ ibi èmi ti rí pé bàbá Àjẹsà jẹ̀bi nù àkọ́kọ́ nù ẹlẹ́ẹ̀kejì ibi tí mo ti rí wípé bàbá Àjẹsà jẹ̀bi díẹ̀ ó ní wípé wọ́n ní ọwọ́ àtì fíìmù àwọn tẹ́ẹ̀dẹ̀jọ wà nínú ilé àwọn yẹn dẹ̀ jáde síta wọ́n fi wá àtọmọ kékeré lẹ̀ nínú ilé wọ́n dẹ̀ ní ọmọ àtì pẹ̀lú ọmọ kékeré yìí wọ́n ní ọmọ àtì gbogbo wọn dẹ̀ jáde síta kí ló mú ẹ jáde ta ṣé ní location tí ẹ bá wà ní location kódà kí ọkùnrin àti obìnrin ọmọ bára wọn kí ọmọ bára wọn ní ẹ̀yìn nǹkan papọ̀ bí wọ́n ṣe máa ṣe ní location àwọn èèyàn sì wà ń bẹ̀ àwọn cameraman wà ń bẹ̀ àwọn gbogbo wọn wà ń bẹ̀ tí wọ́n máa wò yín tó bá jẹ́ pé acting náà ni bàbá Àjẹsà kí ló dé tí ẹ láǹfààní láti sọ fún àwọn tí ẹ jọ wà ń bẹ̀ wípé ẹ wọlé o ẹ má jáde o ẹ wọlé ẹ má jáde ẹjọ́ gbogbo ara yóò rí pẹ́yìn náà ń bẹ̀ princess jáde ta àwọn èèyàn tẹ́ wà nínú ilé náà wọ́n jáde ta bàbá Àjẹsà kí ló dé tẹ́ ẹ gbà fún wọn kẹ́ jáde. hello ta ló wà ń bẹ̀ hello sà ẹ káàsán sà kí lórúkọ yín. láti ìlú Àyọ̀bọ̀ ó yẹ bá wa dá sí i pápápá. ṣe rí ọ̀rọ̀ yẹn bàbá Àjẹsà ní ẹ̀bi díẹ̀ ọ̀nà yóò kí n dákẹ́ kú náà. bẹ́ẹ̀ ni. bó tilẹ̀ jẹ́ pé gbogbo àti gbogbo ọ̀rọ̀ yẹn ń lọ káàzùn pé bóyá ẹ̀rù bá àwọn àbí kíni but kò kí ń ṣe kan kò kí ń ṣe méjì lọ́gbọ́n wá sí kóòtù náà. bẹ́ẹ̀ ni. ó yẹ káwọn náà sọ̀rọ̀ ńgbà yẹn. torí gbogbo àwa ọmọ Nàìjíríà ńlá wà lẹ́yìn wọn lálẹ́ fẹ́ mọ bí tẹ́jọ́ yẹn dé. àbọ̀ tá a dúpẹ́ fọ́lọ́run lọ́jọ́ tẹ̀ ní pé Ọlọ́run padà sí wọn lẹ̀. àwọn náà dẹ̀ ti mọ bí táwọn náà ti fẹsẹ̀ kọ ìyẹn máa ń kọ́gbọ́n ni wọ́n ti kọ́gbọ́n kan bẹ́ẹ̀ nìyẹn. Ọlọ́run má jẹ́ ká jí sí kòtò ọ̀tá. àmín Ọlọ́run ẹ ṣeun bàbá. yá gẹ́gẹ́ bí mo ṣe ń bọ̀rọ̀ náà lọ wípé kò yẹ kí bàbá Àjẹsà
kò yẹ kó láǹfààní láti dá àtì pẹ̀lú ọmọ yẹn náà kéré pọ̀ àwọn ibi tí mo ti ń rí wípé bàbá Ìjẹ̀ṣà jẹ̀bi kéékèèké rèé àwọn ibi tí mo ti ń rí pọ́ jẹ̀bi rèé àtì láìsí script wọ́n àtì lọ́wọ́ ibi ẹ̀ ti àtì lọ́wọ́ àwọn kan jáde fún ọ wọ́n ní kí wọ́n nìkan àtọmọ́ wà nù ilé hello ta ló wà ń bẹ̀ hello ẹ káàsán sà kí lórúkọ yín bọ̀lẹ̀ tí ń bá mi sọ̀rọ̀ sà. ẹ káàsán wà lájú Abdulgani ló ń sọ̀rọ̀ láti Ọ̀ṣun state ọ̀yá pápá ìdásí. bàbá Ìjẹ̀ṣà mú ìsọ̀rọ̀ dáná wọ́n ní àti dákẹ́ kù àìwòsàn dáràn ó sì dáadáa ó sì sọ ẹni dá o tó gbé sọ sẹ́ni ẹ̀yẹn ní dáa jù àìwòsàn ó ṣe ní má sọ̀rọ̀ tí kò wá ní ọ̀rọ̀ tó tó wáyẹn báyìí tó kì í ṣe pé ìjọba ni kò wá ní sọ̀rọ̀ ìsọ̀rọ̀ yẹn ló dáa. àmì ẹ ṣeun bá mi ẹ ṣeun sà ẹ ṣeun sà ẹ ṣeun sà ẹ ṣeun. yà 08167 36 32 70 ní nọ́mbà tẹ́ fi pè wọlé dásètò 08167 36 32 70. hello. hello sà ẹ kú ètò sà. ètò ní sà ẹ káàsán sà kí lorúkọ yín bulẹ̀ tí ń bá mi sọ̀rọ̀ sà. Nǹkan ló ń pè láti Amẹ́ríkà. láti Amẹ́ríkà ó yá mọ̀ ń gbọ́ dádì wa. first time tí mo máa ṣe irú nǹkan báyìí nìyí mi ò ṣe rí mi ò pè rí mi ò ṣe irú nǹkan báyìí. That man need to be very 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 careful. You need to be very very careful. tí nǹkan tó ń sọ tí ò bá ti ga lójú kó má rò pé after tóun ti ṣe ẹ̀wọ̀n tán wípé báyọ̀ ti tán síbẹ̀ o. You need to be very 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 careful. Gbogbo àwọn nǹkan tó ń ṣe láti polish ara ẹ̀ yẹn tó bá ti jẹ́ nǹkan tí ò ṣọ́ kó má wulẹ̀ go into ìpínlẹ̀ táwọn èèyàn bá tẹsẹ̀ bọ́ àwọn tó jẹ́ mílíọ̀nìyà l'Amẹ́ríkà gan tán go through irú nǹkan bẹ́ẹ̀ yẹn ẹ̀wọ̀n náà wà o R. Kelly irú àwọn nǹkan báyìí ló ṣẹlẹ̀ sí R. Kelly o ó sì wà lẹ́wọ̀n sí bàbá olówó tó di kọ́ ni o so you need to be very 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 careful. ní táwọn èèyàn tí àwọn gbogbo nǹkan tó ń pọ́lì tí àwọn nǹkan tó ń sọ yẹn tó fẹ́ fi polish ara ẹ̀ tí ò bá ti ṣú ọ̀ kó má wulẹ̀ go into tó bá go into táwọn èèyàn bá tẹsẹ̀ bọ́ ó sì lè padà sẹ́wọ̀n yẹn o so ọ̀rọ̀ mi ò ju bẹ́ẹ̀ yẹn lọ ẹjọ́ ẹ má bínú sà. ẹ ṣeun sà ẹ ṣeun sà ẹ ṣeun sà ẹ ṣeun sà ẹ sà ẹ ṣe ẹ sà. yà ọ̀rọ̀ lẹ ti ń gbọ́ lẹ́nu àwọn èèyàn yìí àwọn kan ní kọ̀yọ́ jáde ó sọ̀rọ̀ àwọn kan ní bó ṣe sọ̀rọ̀ dáa ṣùgbọ́n ọ̀rọ̀ tó sọ bí bàbá Ìjẹ̀ṣà èmi lérò wípé bí bàbá Ìjẹ̀ṣà tí kò bá sí fàtí nínú ọ̀rọ̀ rẹ̀ à ń gbéra ẹni ṣépè à ń jáde sọ̀rọ̀ kò ní ṣẹlẹ̀ èmi lérò bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí n táwọn èèyàn ń sọ. hello ẹ káàsán sà. ẹ káàsán sà. yes sà níbo lẹ ti ń bá wa sọ̀rọ̀ yìí kí ló kọ yín sà. àti Ondo State Ọ̀wọ̀ ni tí ń sọ̀rọ̀ prince Ayọ̀mídé ló ń sọ̀rọ̀ láti Ọ̀wọ̀. látọ̀wọ̀ ó yá ẹ bá mi dá sí pápápá ẹ gbọ́ sí bàbá Ìjẹ̀ṣà bó ṣe jáde dáa. ẹ̀ka ń ta irú nǹkan bẹ́ẹ̀ ẹ̀rí ọlọ́pàá jẹ́ kí yàn rí ìṣòro. àmì Ọlọ́run. Ọlọ́run ló mọ òótọ́ ọbẹ̀. nǹkan tí ọlọ́pàá sọ fún èmi náà ń gbà yẹn mo gba ọmọ iṣẹ́ mo ilé tí mò ń gbé àwọn níbọ̀ mi wọ́n á ní ọmọ wọn bóyá admission clinic àbí nǹkankan bí àbúrò ló jẹ́ sí ẹ̀gbọ́n èèyàn tí mò ń sọ yìí. so mo á gbà á sí mo á lọ òkè òkú kó máa bá mi ṣe ìgbà wá ń ṣiṣẹ́ ní ṣọ́ọ̀bù mi. nítorí pé àjọ ń gbé èmi kàn free ẹ̀ ìgbà yẹn dẹ̀ ní èmi àti àwọn èmi iṣu so ó wá ní access sí mi dáadáa láti máa bá mi òun ló ṣàlẹ̀ mi ò kì í jókòó sí ibi iṣẹ́. Suddenly ọmọ yẹn bẹ̀rẹ̀ sí kó owó mi ọjọ́ tí mo máa mọ̀ ó yọ 150,000. so tó bá ti wá ta ọjà a wá máa fi owó yẹn blọ́ọ̀kì ọjà tó bá kà láfi blọ́ọ̀kì yìí. mi mọ̀ pé wọn àti ẹ̀gbọ́n yẹn tí wọ́n jọ introduce ẹ̀sìn mi wọ́n jọ ń ṣiṣẹ́ yẹn. so ìgbà tí mo wá mọ̀ tí ọjọ́ tí mo máa mú alẹ́ ni so mo ṣe wà bínú pé mi. ẹ sọ̀rọ̀ yín yẹn pápápá ẹ sọ̀rọ̀ yín yẹn pápápá. mo ṣàìwá arrest yẹn. ìgbà tí mo máa dé station ẹ̀gbọ́n yẹn gọgọ ló sọ ọpẹ́lọpẹ́ ọlọ́pàá ló kó mi yọ ẹ̀gbọ́n yẹn gọgọ ló sọ fún kókó sọ pé mò ń bá òun sùn. pé mo ti rẹ́kùn rí. mo wá fowó bẹ̀ ń. ọ̀rẹ́ tí mo sọ fún yín sàmú lójúmọ̀ tí mo sẹ́ni. ní tí intan sọ ni wípé kò sí irú ẹ̀ máa ń ṣẹlẹ̀ kọ́lọ́ ọmọ jàre àkúrọ́ pa ni. ẹ ṣeun ẹ ṣeun ẹ ṣeun ẹ ṣeun ẹ ṣeun sà ẹ ṣeun sà ẹ ṣeun sà ẹ ṣeun sà. yá ẹ wo ẹ̀yin èèyàn ó wù mí kí n gba ìpèsè lọ́tún lọ́sì ó wù mí kí n gba ìpèsè lọ́tún lọ́sì ṣùgbọ́n àkókò wa ó ti kó wa ń papá mọ́ra lórí ọ̀rọ̀ yìí
lórí ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà ò ṣe bàbá Ìjẹ̀ṣà ìmọ̀ràn mi rèé fún bàbá Ìjẹ̀ṣà o àwa tí à ń láǹfààní láti drag Biola Adebayo mo gbọ́ wípé wọ́n ní Biola Adebayo ti lọ láǹfààní láti bring fídíò yẹn down ẹ má jẹ́ á drag Biola Adebayo Biola Adebayo ń ṣiṣẹ́ títí ẹ̀ ni kò sẹ́ni tí ò lè interview èèyàn bàbá Ìjẹ̀ṣà ní freedom láti sọ̀rọ̀ ó ní right lábẹ́ òfin láti bóde láti sọ tẹnu rẹ̀ jáde Biola Adebayo ní freedom láti invite bàbá Ìjẹ̀ṣà kò sẹ́ni tí ò lóye right lábẹ́ òfin sóyè yín o ẹ jẹ́ ń gbé pè yìí ẹ jẹ́ ń gbé kọ̀ yìí hello ẹ káàsán kí lórúkọ yín bulẹ̀ tí ń bá wa sọ̀rọ̀ sà. hello sà. hello yà mò ń gbọ́ yín kọ́ yìí ni mo fẹ́ fi ṣe last call mo fẹ́ kẹ́ sọ̀rọ̀ pàápàá sà. ẹ̀yin èèyàn ẹ jẹ́ láǹfààní láti kásẹ̀ rẹ̀ ńlẹ̀ báyìí ẹ jẹ́ ń kásẹ̀ rẹ̀ ńlẹ̀ kí n ṣe ń pàápàá lórúkọ gbogbo àwọn tá a jọ ṣètò papọ̀ lónìí Ṣínà Owó ní Fàárí òun gangan lolóòtú ètò yìí òní mọ́níjà fún iléeṣẹ́ kọ́ lolóòtú live lórúkọ bàmí Mọ́gàjí Akọ́láwọlé olóòtú ọmọ àdábánijà àwọn ni wọ́n fún aláyè tá a fi ń láǹfààní láti fẹ́ bọ́ wá jẹun ẹni mo fi ń dágbére fún yín Daniel àjọ wà nínú ilé náà ni lágbára Ọlọ́run ọba mi aláwòrán bí yóò máa wà pẹ̀lú kọ̀ọ̀kan wa o àní rógun wàhálà ò ní wọlé tọ̀ mí kò ní wọlé tì yín kò ní wọlé tẹ nìkọ̀ọ̀kan wa ẹni tí wàhálà ọkàn tí ó kàn mí Ọlọ́run ní jọ́ kàn wọ́n kò dẹ̀ ní jọ́ kẹ̀yìn náà ẹ wò ó kò ní jù báyìí lọ